abe glory olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa mo fi sako igbala olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba olugbala araye savior of the world Olorun alagbara God almighty Atunde loni o again today Atunde I have come loni ojo anu today the day of mercy ojo Wednesday Wednesday Oluwa O Lord mo wa bere fun anu ni I ask for mercy lekun anu ni mo wa kan I come to knock at the door of mercy mo wa Oluwa I have come O Lord lati kan lekun anu to knock the door of mercy Olorun mi my God Olorun mi my God e je ki lekun anu o si let the door Emi mimo Holy Spirit Emi mimo Holy Spirit E je ki lekun anu o si Let the door of mercy open Lekun anu je ko si Door of mercy let it open E je ki lekun anu o si Let the door of mercy open Oluwa mo bebe God I bless E je ki iri orun anu Let the dew of heaven from mercy Kabere ti ni se bayi Begin to come down Oya ma se Begin to come Iri anu The dew of mercy Gbogbo en to ba gbagbo Everyone that believe Oluwa fi anu be won wo Show them with mercy Oni ni ojo anu Today is the day of mercy Olorun anu ju lo God of mercy Olore ofe ju lo Precious God Mo pe yin lo ne I call unto you today Gbogbo eni ba gbagbo Whoever that believe Mo be yin I beg you E je ki lekun anu o si Let the day of mercy open Ti anu ba dide If mercy rise Ti anu ba dide wo ran se yi Ta anu ba dide sori o If mercy rise because of your case O ba da be ni pe Lati gba to ti wa laye If you be in this world Be ni ko gbo olobomiran ni Anu lo nje be Mercy Anu ba de Mercy Iwo je to nje yen The type of food you are eating Ayi pada To change it Anu ne That's mercy Anu ba de Mercy Adugbo to wa yen The environment you are O le change ye You can ji pada Anu ne It's mercy Ti anu ba de Mercy Ilu to wa yen The city you are O le paro e You can change it Anu ne It's mercy Egbe le to le gan Give it to this world Anu ba de Mercy O je mo wi pe You know that Anu ba de lo ne Awon ore re your friend hey jori lone that you work today nigba ti o to osu meta it says with 3 months eh ni le jori mo you will not be able to move together ori awon to wa loke because the people don't won ma fa osodo they will lift you up nigba na lo ni raye yeah you not after my awon te jo wa tele people that you are friends with ah nu lo je be that's mercy ta nu ba de when mercy come fura re lo so wi pe yourself oko ile mi o fe mo you say you don't want this car again mo fe paro oko je you want to change your car anu ne that's mercy so mo tan pe lanu ni mo wa bere fun anu ask for mercy ki itere le yi pada your story will change loruko oluwa anu ma fo la yi e anu ma fo mercy will speak ha iwo ni mo ne da ko ba mi se ki emi le yi o ki si le fo pe fun o ko ba le dupe it's for you to give thanks ko ba le yin olorun for you to praise god ko ba le pe jesus god for you to exalt jesus ani anu nla great mercy to ma change aye e that will yet to repada anu ta dide the mercy that will come ta change story e that will yet to repada ti wo gan mo ipe jesus will know that olorun be ni si god is in zion mo gbadura I pray ni oruko jesus in the name of jesus anu ma dide saye mercy will come for your life mo ma kan wi pe there's one woman that said o ni lagba to ti gbo testimony she said she has been listening to a ring olorun ti ero boya fake ni she thought maybe is ayedere o ni ko ye o she said she didn't understand ati gba to sele saye o until it happens in her life o ni aso na she said aso o le de ti ta e ma yi pa the one that the story will change aso na lo le de fo no that help can rise for her when ni ojo kan one day ni ojo kan one day o be adura wo she pray with prayer aso na ja that pepe the story she come out from the altar and grab her and she grab her copy hey ita de yi pada laarin ose meji pere within 2 weeks and they can go me somebody is hearing laarin to gbagbo the people that believe pe yanu be se be there is miracle e gbo itede ni oruko jesu in the name of jesus anu la lati oke great mercy from above oruko jesu in the name of jesus o so kale fo oruko jesu o ma ri anu gba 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 jesu ra anu gba jesu of the mercy laarin opolopo eniyan out of grandma to laarin opolopo edile out of the family
in what all gbagbo yo anu adile saye Abraham o na ra anu ba e rabi na jaro ka bo gbadua ye oluwa ti nbe ye mi re wo e waju oluwa ani ke mi go anu ba to ke wa ko ti de saye le ko anu mo ka le ko ri ra le ko anu la o ma si fun o o ko jesu o ma si fun o mama yara anu ba yo ye mama yara anu ba le gba ti ase jade pe ta le ni na so pale mo o pa lo ile oba o le mene she said she's the one and she came out wole the dance of adam gba dia ti esi o gba ti sa yo tele ni o jona ya no de sa ye mama dara no ibo a seven lo jare jona me mo boy gba ko ni o ko jesus a se jare sa ye te bayi lo ko ruwa le mo to pa bayi pe anu adide fu o anu ma dide anu ma dide anu ma dide anu ma dide omo bere kan le lo program lo ne ijanu mo leleyi only the family awon only won ki je ki awon ko la lu yo be eyan lo si university now where you go to the party and she only go awon egbon she said all the elders e lo mi odun me je university e lo mi 30 years some of them they say e baba won amo lo ne omo ye party wo only oluwa o so thank you god o si aseyori she was saying order the message she received the message o ti saseyori and the come be to go me o fe gba message lo ni ko ye mo phone ye somo to ba message ya yo mo pe good message message ya yo mo pe good message I call it a free time for one or two people mo phone dani ma ruada ya biaka e mo phone ye bayi hold your phone e mi soro bi woni ni oruko oluwa yo ja ye to message ya yo good message Allah to ndu yen lo ko ma ruada na kabo bo ba gbagbo o ya gba message na ma gba bayi o ya gba o ya gba o ya gba o wa da yo oluwa wa oruko mi o yi pada apostle yin na ni Dr. SMO Mustafa JP baba sebi oba lati ijo Seed of Golden Church Land of Reality ti olujo wa ni Gbaremu Idiobi Airport area ni ilu Ibadan Jerusalem kekere Seed of Christ Jerusalem kekere Seed of Christ Ibele mi Olorun pinta bira Jerusalem Salem Salem eh emi awon woli Prophets, someone in Israel, this is the leader of the Holy Spirit that prays for mercy for people. Mercy. We've sent us this money. We pray in the prayer. But don't and I see praying is right now. Is there only water? Oh, all this now. I want to pray on mercy. Only Psalm I want to use. Psalm 23. Only mo fe lo. That's the Psalm I want to use. To pray. Opolopo ase ni benu Psalm. The Lord of authority dwells in that Psalm. Ale lo Psalm ye. We can use our redemption. Ni oni uru ona. In different ways. Awon kan ta le lo fun. The what we can use it for. Only the 43. Is more than 43. Awon kan ti a le lo Psalm 23. What we can use Psalm 23 for. Sugbe ti mo fe lo fun lo ni. But what I want to use it for today. Anu ne. Is based on mercy. Anu mo fe lo fun. I want to use it for mercy. A fe lo fun anu. I want to use it for mercy. To mi ba be lowo. If you have water with you. Ewa gbe dani. You will all this. Eh so ba tin ka. As I reading it. Wona le ma ka. You can read it also. O le ma ka. You can read it also. Ase o ma jade. Authority will come. That's about tin jade. As when the authority is coming. A ma wonu e. It will come into it. Anu awa dide. And mercy will rise. O gbodo ri mu. You must make it. Olorun fe gbe aye re. God wants to visit your life. Itere fe yi pada. Your story wants to change. Ogo re fe jade. Your glory wants to shine. Iro go fe se mo la. Your glory wants to be fulfilled. Eba mi wo Psalm 23. Yes, Psalm 23. E mo la te se. Kene. From verse 1. Kene what did he say? Oluwa ni oluṣegu to mi. Iwo na so bi to wa Oluwa ni olufu agutan me. The Lord is my shepherd. Yes. Emi ni o se Olorun mi. Aha, sori awon aso tele won le gan. All those prophecies are so hard. Iwo fura o so. You yourself will personalize. Emi apostle SMO Mustafa ni Oluwa. I will never want. Mi o ni salai. I will never want.
one. Now, a woman fi kun. I do have Ma ni mi o ni sala ni orere. I will say I will never love good things. Mi o ni sala ni orere. I will never love good things. Tori awon omo kene un wa ma sala ine. Ebi ya ma pa won si ni Olorun so. Ene se me loluwa ko ni kabama. Omo Olorun ko ni sabe ko to jeun. Toba ku koma Olorun fopo lo se be. Alaanu o yi o gba be yo se. Ile ayo mi fere mo. Ile ayo mi fere mo o. Temi yo korin yin si alada mi. Loruko Oluwa. In the name of God. Mo wi fun aba iko. Oh, this alive. You will never lie. Awon rere wonye. For this goodness. Bi ko ra le. For you to buy clan. Bi ko kole. Build house. Bi ko loyun. Pregnancy, be ma, give birth, be loko, get us back, be called niyawo, have wine, be bafisa, take visa, be called roko, buy car, be called say, ibe awo farmer, you do money for your children, call Thomas as your and your children as a seed, be called say as your inu wobo, success in all ways, come on ye, all these great things, awo rere niye, they are good things, ni oruko Oluwa, in the name of the Lord, you are yet to your own, oh, ni sale ni orere, you never lack any good things, rabiara do say. Ni aya ko e so pe mi o ni sala ni o rere ni o sala ni o rere be ne ja lu ke fi ru a loruko Oluwa in the name of the Lord oh ni sala ni o rere e ka we jade me father omo mi jubule ninu papa oko titi aha omo mi lo si ha mi ni da ke ro e ma ka tele bi ti nwi wo we need after her aha o tu oko mi lara o tu oko mi lara e wa gbo o aso tele lele she is a prophecy me o mo nti ndo ndoju ko tin ni ola ba I am passing through right now. Amen. Me gebi woli. As a prophet. Ti aran si gbogbo eniyan. I say ati agbara oke. Power from above. O ma re itura saye. To bring peace to your life. Itura ma de aye. Comfort will come to your life. Itura ma de aye. Comfort will come to your life. La de ma lu ke biola. Baru ki dalu bi hinna yaru. Bira no soli ala fakuria. Mo pala se. I authorize. Itura ma de aye. Comfort will come to your life. Itura ma de aye. Comfort will come to your life. Itura ma de aye. Comfort will come to your life. Itura ma de aye. Comfort will come to your life. Yes, akawe. O mi la ni pa no dojo. On oh, no dodo, yes. Nitori oruko re. Nitoto. Bi mo ti le rin. Laarin afoni foji. Ojiji ku. So pe mi ki yo beru bi kan. Now emi o ma ton doju ko. I don't know what you are passing through. Awon isele come on sele se die dey. That would do happen to people. Ta je ka won eyan ma beru. That will make them to be afraid. Awon ka ma relent. Some people will relent. Mom o gbadon relent rara. No relent at all. Ibi ton lo ji na gan. There you are heading to the sofa. Eh condition ton wa yi. This equal that you have. Oh determine bojo waju re se. Does not determine how your future will be. Bene. Yes. Eyan lo le. Go to school. E ma ri awon oniruru omo. You will see different kinds of children. E ma ri onje ti kaluko je. You will see their food. E ma ri bag to gbe. You will see their school bag. Awon kan be. There are some people. Won ni bag gidi o le je poly bag 5 naira lo ma ko we ti. If they will put their textbook inside. E me o ti e ni bata wo lo so. So we not even have shoes to wear to school. Iye o di time ojo waju. That does not determine your future. No. O di time ojo waju. This one does not determine your future at all. O mo ma re si school olowo. You take the children to big school. Oh, your mom. Oh, your mom. My daughter is school. You don't have money to take your children to good school. Yes, of course. Let me tell school you. School, no even your children are attending good school. Oh, see, be 34 not fair. There is no school they charge you free. Yes, school. You have been there for even government school they have take money. Benny. Yes. But so fair. There is no free thing. Oh, no money. Money is just past money. Yeah, what did that mean? That doesn't determine the future of your children. Benny, on your what you like? Yes, it's all. Talking about the future. So, I'm talking about day. We are talking about the children. Beg again. Exactly. You what on she said. You that you are working. He said on she. The what job you are doing. Tell me about your what you are doing. Tell me how your future would be. Oh, Paulette, I want to day your life. A lot of people that are great in life. What father power say one? They change their business or work. Ever bury. What I ask? Oh, say he said you want send it back. Send it back and bury. He be a year one. That is not the job they are doing when they start their life. No one say day your. That bring them to be great. Ever want no more go. Go and look. For a wedding, go and ask them, interview them. Hey, imagine you can't get through. Lie on go out of 20. What they say to us, that is very clear. What they start from the beginning of their life, father, that they did not change. He said, "Your man, that business will change." Oh, what he after he changed, I
padà. Ẹ lọ bẹ̀rẹ̀ dada. Tó tó ń ṣe lọ́wọ́. Kò dìtàmì ọjọ́ iwájú rẹ̀. Èmi sọ̀rọ̀. Bí wòlíì Ọlọ́run àlàyé. Ìyípadà ògo. O máa ń wọnú ayé rẹ̀. O gbọ́dọ̀ wọnú ògo. Ìrẹ́ ògo wẹ̀ ṣẹ́mọ́ lára. Láyédà mọ̀tẹ́bí Ráfàdó Gabona. Yàrú bí náà yà fara. Mọ pàdà sẹ́mi. Bí ìwọ bá gbàgbọ́. Ní ọ̀nẹ́. Àní lọ́nẹ́. Lẹ̀kọ́ ànúlá. O máa sí fún ọ. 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 Ẹ ká dúró ní fún mi. Read the Bible further. Nítorí tí ìwọ wà pẹ̀lú mi. Nítorí pé gbogbo mi tó bá wà láyé. Wherever you are in life. Ọlọ́run bẹ pẹ̀lú ẹ. God is with you. Ọba wà nínú odò. Whether you are in the sea. Ọwà ń bẹ pẹ̀lú ẹ. Is with you. Bá wà nínú omi. When you are in the river. Ọwà ń bẹ pẹ̀lú ẹ. Is with you. Bá wà nínú wàhálà. When you are in problem. Ọwà ń bẹ pẹ̀lú ẹ. Is with you. Nígbà tó ń jẹun. When you are eating. Ọwà pẹ̀lú ẹ. Is with you. Ọwà nínú ọkọ̀. You are in the car. Ọwà pẹ̀lú ẹ. Is with you. Ọsùn sílẹ̀. You sleep. Ọwà pẹ̀lú ẹ. Is with you. Òun wèé sùn. He doesn't sleep. Mẹ́rin kì í sùn. Rárárá. Bẹ́ẹ̀ ni kì í tó gbé. Your slumber. Ọlọ́dẹ lè ra máa sùn. Even the vineyard of your people. Ṣùgbọ́n ilé kì í sùn. But this God. Ó máa ń wà pẹ̀lú ènìyàn. He is with people. Ó wà pẹ̀lú mi nígbà gbogbo. He is with me at all times. Torí pé ìwọ wà pẹ̀lú mi nígbà gbogbo. Because it's with me at all times. Sọ pé ìwọ wà pẹ̀lú mi nígbà gbogbo. Say you are with me at all times. Ó dàbùrẹ̀ kì fàyà. Kò ní fi ọtí lè ra ìlà. You will never leave your alone in Jesus. Yes. Ọgọ́ rẹ. Ọgọ́ rẹ. Àtọ̀pá rẹ. Àtọ̀pá rẹ. Wọ́n tù mí nínú. Ẹ sọ pé Ọlọ́run o. Ṣé Ọlọ́run o. Ọlọ́run o. Ọ̀pá ìtùnú rẹ. Ẹ fi tù mí nínú. Ẹ fi tù mí nínú. Ẹ fi tù mí nínú. Ní orúkọ Olúwa. In the name of God. Lóde ayé àti ọ̀run. The great heaven and the earth. Àṣẹ ìtùnátọ̀ wa. Ọyà kò wọ inú ayé rẹ. Ẹ kàwé fún mi. Ìwọ́ tẹ tábìlì oúnjẹ sílẹ̀. Ìwọ́ tẹ tábìlì oúnjẹ sílẹ̀. Níwájú mi. Níwájú mi. Ìfọ̀dù àwọn ọ̀tá mi. Níwájú àwọn ọ̀tá mi. Ìfọ̀dù àwọn ọ̀rọ̀ sí mi ní orí. Àwọn tó lágbára ilé yìí. Ìwọ́ da òróró sí mi ní orí. Ó da òróró sí mi ní orí. Tí n bá tọ́ bá fẹ́ se òróró. Ẹlòmíràn á gbọ́. Ṣùgbọ́n kò ní kà sí. O nílò òróró wòlíì. O nílò òróró wòlíì. Tọ́ a bá ti gbọ́. Tọ́ a bá ti kéde. Ìsàmì òróró. Ẹ sára. Ẹ bọ́ síbẹ̀. Kájọ sí kéde o. Kájọ sàmì òróró. Iṣẹ́ agbára ló máa ń se. It's one part of the week. You see that every La Tuesday, say, every Monday we will be. Doesn't have a reason. Good father for me. Ago mi sì kó àkúnwá sílẹ̀. Yes. Ní tòótọ́. Irẹ́ àti àánú. Irẹ́ àti àánú. Ní o máa tọ̀ mí lẹ́yìn. Ní o máa tọ̀ mí lẹ́yìn. We follow you. Ní ọjọ́ ayé mi gbogbo. Ní ọjọ́ ayé mi gbogbo. Èmi ó sì máa gbé inú ilé Olúwa láéláé. Irẹ́ àti àánú. Òun ni yóò máa tọ̀ mí lẹ́yìn. Lọ́jọ́ ayé mi gbogbo. Irẹ́ o. Irẹ́ àti àánú. Òun ni yóò máa tọ̀ mí lẹ́yìn. Lọ́jọ́ ayé mi gbogbo. Ẹ tẹ́wọ́ síwájú. Spread your hands. Ẹ pariwo. You will shout. Olúwa o. Olúwa. Sílẹ̀kùn àánú fún mi. Open door of mercy for me. Oyè àdúrà. Ọlọ́run ní kí. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ẹ mi ni wọ́n. Jesus, Olúwa wa. In Jesus' name, my Lord. Lórúkọ Jésù. I pray in Jesus' name. Ọ̀run máa mú ọ kú olóko ẹni. Heaven will take you out of slavery. Yóò mú ọ lọ sáàfin ọba. He will take you to a palace. Ó jọba lórúkọ Jésù. You will reign as a king in Jesus' name. Ọmọ rẹ máa jọba. Your children will be appointed as a king in Jesus' name. Lórúkọ Jésù òní ṣe bí ẹnu. You will not be a slave again. Ní orúkọ Jésù Kristo Olúwa wa. In Jesus' mighty name alone. Sáré pariwo. We will shout. Olúwa mú mi kú olóko ẹni. God take me out of slavery. Mú mi lọ sáàfin ọba. Take me to the palace. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ẹ bí mo lọ sọ ayé ayé ló ló fẹ́ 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 ló f
ni aye wa wa. Our prayer is hard. Ki na aye wa wa ni sale. Why do our life wants that? Oh, wa sada dua. We don't need to pray. Oh no. Oh no. Wa aye mi goke. Get my life way. Be mi gaju elegbe mi na. Let me aye mo da wa. Oh yeah, sada dua. Oh my Jesus. Oh my Jesus. Oh my Jesus. You will join me to sing this song. Mommy wa nu ogo mi lo mo fe de le ma je mu mi. Mommy wa nu ogo mi lo mo fe de le ma je mu mi. Iwa sa ye mi lo ga le ma mommy wa nu ogo mi lo. Oh yeah. Mommy wa nu ogo mi lo mo fe de le ma je mu mi. Mommy wa nu ogo mi lo mo fe de le ma je mu mi. Loruko Jesu orun ma mu owo nu ogo mi. I will take you to your glory in Jesus name. Ti o ba le sami mi je pa. You can say one day jumping up. Mama baba ku si. Mommy daddy and sister that is hearing me. Loruko Jesu. In the name of Jesus. O ma wo nu ogo. You move to your glory. Up, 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 up. Loruko Jesu. Agbara ti mo ni do ti ma fi bori ota mi kida isegun ti mo ni do ti ma fi boju ota mi je Jesu onise iyanu Jesus the miracle worker gbogbo eni gbagbo whoever that believe amen ko se just say amen aye re adike your now will be lifted aye re afo your now will manifest Olorun a be wo God will visit you wa le ri iyanu you have miraculous testimony Jesu Oluwa wa in Jesus name my Lord to mi yen ba wa lowo e if that water is with you toju e keep it mo I want to satisfy you. Anu gbọdọ dide sa. Maximum arrest for your life. Itare gbọdọ yi pada. Your story must change. Wa de se bi oba. You will reign as a king. Ni olodo ni Ibadan. At olodo in Ibadan city. Program onla. From tomorrow's program. Laago mejo aro. 8 AM. E mo gbagbe. Don't forget. Bakan na ni erun mu. Also at a room. Laago mere ni role. 4 PM in the evening. Ya pade nbe. Let's meet there. Lo ko Jesus. In the name of Jesus. Ora dayo. Your case will turn to joy. Wa de se bi oba. You will reign as a king. Eyin te wa ni Sango. Don't sobi as Sango. Ne ota ota e ma mura sile get prepared isoje alagbara nbo the great revival is coming te wa na lakuko ninu eko te wa ni meran meran te wa ni owode owode te wa ni jaye ijaye eyin te wa ni abule egba so bi na abule egba akute akute ajuan ajuan iju iju isaga isaga atan atan e ma mura get ready ni ojo monday on monday o ni ma wole wa o de ma ni agbara e ja pade ka gbadura adura lo ngba agbara o ki gba isoje alagbara ni e bo lati pade we are going to meet community primary school community primary school ni school 3 yen and that school 3 joju bus stop joju bus stop abeokuta expressway abeokuta expressway we were out to pade ni egbe access bank beside access bank ya pade ka gba let's meet then and pray adura lo ngba agbara o ki gba oruko Jesu in the name of Jesus aye ra fo your life will manifest be ni yori so shall it be Jesu Oluwa wa in Jesus name my Lord ko number sile write this number down fun egbe adura for prayer request ati ibeere and question 070-4178-0219 send the message yesu rele 080-820-8888 loruko Jesu wa ri anuba Dr. Mason in Jesus bi olorun ba fi si olokan you guys are late in your heart lati se o ko to do anything for share in the support of this ministry call number is still find this number down 030-3267-0285 Mustafa Solomon Moses lo ma gbe jade ni first bank loruko Jesu aye ira dide your love will be lifted aye ira ma fo your love will manifest egbe omi yen dani ati apere ba boy mo ra se anu yen si mo agbara anu the power of man se anu authority of man o wonu omi yen lo o mu ni when gbo gbo ba se lu whatever you use it mo ni anu adide sa yen mo gbo to wa lo bi apere ba boy ba ko be be Jesus the power and the blood of Jesus we enter into wa de se bi oba o ma dara fun o wa de ri ya mi lo so ma yo ko gigi se bo o ma be owo ever we visit Jesus Oluwa wa in Jesus
Or you send it somebody. So for by telling others.